ọdọọdún là ń rí orógbó ọdọọdún là ń rọ́bò bí lórí àtẹ̀bọ́dún tuntun bá dé ìpèrè gbọ́mọ òtútù wáyé bọ́dún tuntun bá dé ọlọ́dún ní mọ́dún rẹ̀ lọ́dún. Olúwatóyìn Victoria ó ti ṣọdún èyí ọ̀sẹ̀ mi lágbára Ọlọ́run ọba ó ti kọ́ lọ́dún ṣọdún ọdún ayọ̀ lọ́ máa ṣe ọ́ ní ṣọdún bànújẹ́ láyé. Má bínú pé mo bá ẹ níwájú mo pè á lórúkọ orúkọ la fi ń pọ̀ bá ládéládé orúkọ la fi ń pè lóyè lóyè. Victoria ọ̀ṣà ìsìlámù pé lẹ́sìn. Alájọkẹ́ ọ̀ṣà àmọ́ọ̀dún o ọdọọdún là ń rọ́gbọ́ ọdọọdún là ń rọ́bò bí lórí àtẹ ọ̀ṣà àmọ́ọ̀dún. Ọmọ rẹ̀ Ràfíù ó ní kí ọ bí ológun ẹ̀rú o. Ọmọ rẹ̀ Akínkúnmí ní kí ọ bí ọlọ́gbọ̀n Ìwọ̀fà. Ó ní kí ọba tí ń kọba ládéládé ọdún ayọ̀ lọ́ máa ṣe ọ̀kúnkún ní ṣọdún bànújẹ́ láyé. Jẹ́sìn ọ̀dẹ́lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ìwọ lọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé àjẹgbẹ́jẹ̀kára